Carson. So, what you want be Nick Pacone, General? Today, shall I even go away like it to have a beware? Okay, Lomino is in my period. Kilo one looking if one. Ah, coin low query. She bought a coffee share on law for him. Nick Way, Bow Lachilia. The way out, you can't go one way. I demand local, I'm married way like you know. I want pollution. Oh, you will be or tea. Be. Ola ju pupo debi ko ipa ola alegbe lati fi ran lo lati fe ki igbe aye te gbe bi ko fi ran si nitori la se pe iro eto yi wa ati pe ni bi bere yi o ye le ma poju sugbon di ta fi se be ni pe ah e ko le te ba ri fe se mo bi yan se ma lowo si e ni pe won la so won ni na pe oke won gba e ko go fi kekere don o ma ko fi kiri don wo so leyin odun kan le wa wo pe okay o ipa die to wo ti se fun eni iri to ba ni aye lati igba wo nla o ma le lu dada o ma le fi sinu business o ma fi le je ki won ati dile e ko gbera bi ko gbera won laruke ju bo se wa lo leyin odun kan onukaluku le wa ele wa ko wi si wa pe okay o mo ni bi 100,000 mo ni 200,000 mo ni 500,000 ah then if you will this am I yan ta ba ti ri ipa ti owo ta fi bere to di se sinu business yin la le ma yan 100,000 200,000 500,000 abi nkan te ba feran si so alaye ta ni lati se ni en to ba ni ibere kokan lati bere lowo ni o ko ile ise wa Abibu Kanla Foundation box yi o duro fun ami pe ibi ti a mama fi owo egbe si owo na e ma ti lo a jo ma gba na ni chairman e ma gba e ku fun treasurer ehun oruko mi ni Osun Sade Comfort oruko mi ni Funmi Layo oruko mi ni Olubumi Ajayi oruko mi ni Victoria Adewalure oruko temi ni Taiwo Akinbadejo oruko mi ni Mariam oruko mi ni Gosebi Ademeta oruko mi ni Titi Layo Monitor oníṣòwò ni mí mò ń ta omi mò ń ta kòkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mò ń ta tomatoes mò ń ta rúdó ṣọ̀m̀bọ̀ òṣìṣẹ́ tí mi ò kí ṣe ní ìkó mò ń ta oúnjẹ ráàsì àtẹwà àwọn abọ́ ni mò ń ta mò ń ta provision àwọn tó ń lọ ẹ̀rọ provision mò ń ta kò mò ń to oúnjẹ ráìsì ẹ̀wà ìdojúkọ tó wà níbẹ̀ náà ni pé àìrí ẹni tó máa fi owó support o jẹ number one to jẹ idojukọ fun mi nibẹ ọpọ ọjà wa ọjà provision máa ń gba owó but ta bá rí owó díẹ díẹ ta ṣe ń rà á máa ta á máa lọ ọjà á máa ra ọjà á máa ta ọjà. kùdìẹ̀kùdìẹ̀ tó wà ní ọjà wa ni pé ó nídìí owó tá a bá ti rówó tó tówó a fi gbé sókè bẹ́ẹ̀ yẹn ó máa ń mẹ́hẹ̀ díẹ̀ ṣùgbọ́n ta bá rówó ta bá gbé sókè so kò ní jẹ́ kó lè lọlẹ̀ torí provision kò ó gba owó kò fi bẹ́ẹ̀ gbà pé kéèyàn fowó kékeré sí díẹ̀ bóyá ó dẹ̀ ń jẹ oúnjẹ àbó ń ṣe àwọn kan ń bẹ̀ so kò ní lè lọ síwájú. ó ti tó bí ọdún mẹ́ta tí mo ti ń ṣe iṣẹ́ tí mo ṣe mo máa ti gbé lọ sí ìbàdàn ìgbà míì nígbà tí mo bá dé láti ìbàdàn ṣe ni mo máa ń yá owó kiri owó mọ́tò nígbà tí owó ọkọ̀ bá máa jẹ tó máa pọ̀ lórí àwọn abọ́ tí mo kó bọ̀ màá tún bẹ̀rẹ̀ sí ní ìyá owó torí pé ìwọ̀nba owó pétérè tí mo ní náà ni mo fi bẹ̀rẹ̀ sí ní ṣe òwò yẹn àwọn èèyàn náà tún gbọ́ màá sáré màá kiri ìrètí bá rí nígbà tí bá tún sanwó kó lànà ó tún máa lé díẹ̀díẹ̀
ni won ba owo ti mo ni lati fi ma se godun ko to wa nbe ni pe ti yan ba ko sowo ti yan le fi sise yan ti yan ba de rowo sise yan so yan le make it. Habib Okunola Foundation ile ise mo gbadura loruko Jesu lati ori la ma tesiwaju e ni reyin lagbara Olorun lagbara Olorun ile ise yi ko de ni jona nitori pe won ru mi soke won de mo inu mi dun e se o Habib Okunola Foundation ile ise yi o ni jona o a ma tesiwaju o mo dupe fun ile ise Habib Okunola mo dupe fun ile ise nla sile gẹgẹ bi iranlọwọ obinrin to kudi ka to ka le ni lo siwaju to ile ise na ko ni lo loko Jesu Habib Okunola Foundation adupe gidigidi lọwọ yin fun itesiwaju te fe mu ba wa obinrin rere ni ilu ta wa yi te ileri ati majem te ni fun wa te baba wa mu ise adun dupe ile ise ina o de ni reyin a ma lo siwaju lagbara Olorun eh mo dupe lọwọ Habib Okunola Foundation mo dupe lowo won fun o to gbe sile yi ile ise yin o de ni jona won de ma tesiwaju a de pe nigba ti won ti se na lowo e na ta ba n ba lo na kon ma ran ti wa kon ma boju to wa ka wa na de ma gbe gbe se lati ma tesiwaju